ẹni àtàwọn onífojìtòkú wà á wà dáadáa. Gbogbo àwọn onífojìtòkú wà wà kò sí wàhálà pẹ̀lú wọn ní kankan. Mo nígbàgbọ́ pé tí wò pẹ̀lú àwọn tẹ̀jọ́ iṣẹ́ kan náà tí ẹ̀ bá ní wàhálà tẹ́lẹ̀ Naija pẹ̀lú ra yín gbogbo nǹkan àná létòlétò. Kò ń ṣe jàlèyàn fún gòkè àbí jàlèyàn fún lórúkọ àbí ká búra ẹni náà fi mọ̀yàn. Kọ̀sí tó bá ti fi mọ̀yàn lẹ́nu náà máa fi bu ẹ̀ náà fi sọ̀rọ̀ sí ẹ lọ́la. Àwọn èèyàn tó fi pé bóyá o máa ń búyàn àbí nǹkan tó mọ̀ ṣe tó fi gbọ́pọ̀ àwọn láìkẹ́. Wọ́n bá tẹ̀lé pé o kú òǹdí ẹ̀ pé tó ń ṣe náà nìyẹn. Àwọn náà máa sọ pé àwọn ti pọ̀ jújọ́ ah o lè ṣe nǹkan míì ni. Àṣẹ nǹkan míì jàre òṣè míì náà sọ. Onígbàgbọ́ sọ èmi ò mo nígbàgbọ́ pé ká gbé orin gidi àti orin tí ó máa kọ́ni lẹ́kọ̀ọ́ àti tó máa mọ́gbọ́n wá àti tí àwọn èèyàn máa rí tí wọ́n máa dùn because tí ń ṣẹlẹ̀ Nàìjíríà ẹ̀yin ò gbúdọ̀ sọ pé orin ìbúrò èèyàn tó mọ̀ fún ọkọ̀ mọ́ because stress pọ̀ Nàìjíríà yìí wàhálà pọ̀ o. Orin tó máa jẹ́ kí inú wọn dùn rẹ̀ pé tọ́ba tẹ́lẹ̀ nígbà tí lọ bí iṣẹ́ gan tí wàhálà tó ti dùn láti inú mọ́tò gan tó ní mọ́tò láti máa gbórin gidi lórí àti máa wálẹ̀ ní wàhálà tó ti rí ń biṣẹ́. Èyí tí ó bá ní mọ́tò tó yẹ kó wọ mọ́tò àbògbọ́kadà àbògbé máa rí wádìí lẹ́nu nígbà tó máa fi play orin pé jẹ́ǹtì ẹ̀ relax kí n play orin kó play orin tó máa jẹ́ kó rí ẹ̀ wálẹ̀ pé kó tó máa play orin yẹn tó ti ń gbé stress bọ̀ láti biṣẹ́ kó tó máa play orin yẹn bú. So ẹjọ́ torí ọlọ́run ẹ kí gbọ́ àjọ wà nìkan gbogbo àtàǹkọ fújì kí a má bára wa jà kọ́ ọlọ́run gbé gbogbo adé mi tá à ń fẹ́. Dr. Sikora Ayinde Barrister ó ti gbìyànjú ti ṣe púpọ̀ Alhaji Wasiu náà ṣe bẹbẹ Alhaji Kondisi náà gbẹ̀yìn àwọn náà ṣe bẹbẹ à ń gbìyànjú. Tẹ́mi kan rí tó wà bẹ́ẹ̀ ni pé ìjà ti pọ̀ jù ìjà owó ó ti pọ̀ jù níṣẹ́ fújì ó ti pọ̀ jù. Àwọn èèyàn dẹ̀ gbàgbé pé ọlọ́run dún ní kálukú ìkáwá rẹ̀ kò dọ̀gba ntọ́lọ́run fún mi kò fún ẹ̀ ntọ́lọ́run fún ẹ̀ kò fún mi náà. Ṣé ìtaba tó ní kálukú bá ti dó lórí pé kí n gba kádàrà nǹkan tọ́lọ́run fún mi kò ní síjà. Bọ̀ àìgbá kádàrà táwọn ẹ̀dá mi wá kò lórí káàkiri ó jẹ́ kí rògbòdìyàn pọ̀ níṣẹ́ yìí. So tẹ́lẹ̀ mọ̀ pé níbi tí rògbòdìyàn bá ti pọ̀ tọ́tẹ̀ bá ti pọ̀ nǹkan ò ní move. Mo kọrin kan nínú rẹ́kọ̀dù mi tó jáde tẹ́sílà tó rẹ̀ mo sọ pé. Jẹ́rìí lẹ́nu iṣẹ́ ìwà ọ̀tẹ̀ ò kí pẹ́ bá a ṣe jẹ́. Àwọn èèyàn tó hùwà ọ̀tẹ̀ ò tún kí lọ wájú. Nínú ẹgbẹ́ ìwà ọ̀tẹ̀ ò kí pẹ́ bẹ̀gbẹ́ jẹ́. Àwọn èèyàn tó hùwà ọ̀tẹ̀ ìbẹ́gbẹ́ mú láyé. Yorùbá ṣe bí wàdà àlẹ́ ló ń dọ̀tẹ̀ sílẹ̀. Ká lọ já mi nínú ìwà ọ̀tẹ̀ ká má bàyé jẹ́. So kò sí bẹ̀ṣẹ̀ bẹ́ṣẹ̀ tí ọ̀tẹ̀ bá ti pọ̀ jù nínú iṣẹ́ kan. Iṣẹ́ ò ní lọ síwájú. Torí gbọ́dọ̀ bá ti lọ síwájú ilé àbò lẹ́sẹ̀ o lè bèmí lẹ́sẹ̀ nígbà tó fẹ́ lọ síwájú kó ní kí n má lọ kó dimi lọ́nà kí n náà lajúlẹ̀ kí n má wọ̀ kí n náà lọ síwájú. No ó máa tẹ́kẹ̀ ọ̀tọ́ jẹ́ bí ànábì àbí tó tẹ́kẹ̀ bí òjíṣẹ́ bí àwọn jésù bí àwọn ànábì wọn mọ̀sálà àlùmọ̀sálà nígbà wọ́n pé tẹ́nì kan bá ṣe jésù ló máa ní tó bá gbà àwọn kan tó ń ṣẹlẹ̀ tó fi di pé tó bá block mi pé kí n má lọ síwájú tẹ́mi náà bá rí ibi tí mo ti lè jẹ́ ẹlẹ́sẹ̀ pé kí wọ́n náà máa mú as a normal human being tó ní ẹ̀jẹ̀ tó ń rọ̀nù nínú vein ẹ̀mí náà fẹ́ ṣe tèmi náà. So kíní ẹ̀ ló ń pọ̀ sí ìfàsẹ́yìn nínú kíní but ní lọ́wọ́ tẹ̀mí wà yé mi ṣáà lóṣù pa o pé à ń bá yẹn kan fa kankan mi ráyè tẹ́ anybody ibi tẹ́mi lọ lèmi wò even kí n observe pé yẹn jẹ́ mi lẹ́sẹ̀ gan mi ráyè tiẹ̀ ṣe mọ̀ pé but ìgbà tí wọ́n bá kéré ìgbà tí wọ́n bẹ léwe yẹn èyàn á ṣèwé kò sí mo rí bẹ́ ṣe tí wọ́n bá ti dàgbẹ́ máa pé ṣe mo nídìí nǹkan báyìí ṣá. Kò sọ́tẹ̀ orogún òwò ló wà kò sí nǹkan tó ń jọ tẹ̀ kò ń ṣe fújì nìkan gbogbo òwò ló lórogún so kò sí nǹkan tó ń jọ tẹ̀ ẹ́ di fújì oníkálukú bóni wọn ní tí o bá pè gbá ẹ lákùnfọ́ àyè àpè ní pàǹtì bóni kálukú bá ṣe pè gbá ẹ láyé ṣe máa bá gbà so kò sí nǹkan tó ń jọ tẹ̀ orogún òwò ló wà tó dẹ̀ pé dẹ̀ wà káàkiri bẹ́ẹ̀ láàrin òyìnbó láàrin anybody kò síbi tí yóò kò sí nǹkan tó ń jọ tẹ orogún òwò ló wà. O fẹ́ gòkè àbòtí wà ńbẹ̀ o gbọ́dọ̀ níbẹ̀ lọ́hùn o gbọ́dọ̀ ní tẹríba o gbọ́dọ̀ ní ayọ̀ ọkàn o gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ń gbà fún ọ lọ́hùn. So gbogbo èèyàn tó bá ti ní ilé yìí orí ọ̀fẹ́ ni o kọ́lọ́ máa ṣe àìfún wa gbogbo èèyàn tó bá ní ilé yìí gbogbo ló ní. Ṣé èmi ni àwọn ariwo kan máa pariwo yín bí lọ́yìn pariwo especially bá jẹ́ pé lórí pé kí wọ́n máa sọ bí ẹ̀ ń jà ni ẹ̀ ń yanra yín lójú yín kankan bẹ́ẹ̀ yẹn ni ó máa ń yọ lẹ́fẹ̀ èèyàn lọ́jọ́ iwájú. Àwọn àárín kan wà tó jẹ́ pé èèyàn lè máa wò pé òun fi ń ṣayọ̀ ni bọ́ tó bá ti dọ́jọ́ iwájú ó máa ń yọ lẹ́fẹ̀ èèyàn tí ọ̀rọ̀ bá pọ̀ àwọn èèyàn lè wá pọ̀ ẹ lé tẹríba fọmọdé àti àgbà ká àwọn èèyàn kú má ṣe ìgbéraga sẹ́nikẹ́ni má fojú wo ẹnikẹ́ni tẹ́ńbẹ́lú má rí ẹ̀dá kankan ní èrè pé kò lè jẹ́ nǹkan kan wò ó bẹ́ẹ̀ ni ṣe rí ọlá ò rí bẹ́ẹ̀ o àìmọye ẹni tó jẹ́ pé ó ti nílé ni tó jẹ́ pé wọ́n ò ní ọ̀tọ́ ẹ̀pọ̀ ti nílànà wọn ò ní mọ́lé ni
ah fi yo won o se ri iwa ton ba hu le lana yen won pada jere leni yi be de re olohun yi ko kin sha lai ma fi edawo ko si bo se fe tobi to laye a fi ewo ile aye da bi oro mi ise ti e mu nkan bintin